Ogun promise and fail. Oya gbẹrun rẹ ko ma lọ. Lorukọ Jesu. Ogun aitẹgbẹ aitọgba. Oya vacate laye mi. Oluwa. Ogun náà kan tán kí n tó rí kan o. Bro, o pàṣẹ fàyè mi sílẹ̀. Fàyè mi sílẹ̀ o. Ogun fòní ṣubú fàlà dìde. Ayé rẹ̀ o. Oya get out láyé mi. Get out láyé mi o.